Nàìjíríà kí lá máa pé a Nàìjírí tọ́wọ́ bí yàn ní Ọ̀yọ́ kí lá máa pé Ọ̀yọ́ rí tọ́wọ́ bí yàn lẹ́kọ̀ọ́ Lagos kí lá máa pẹ́ ní Lagosí to Demiap òun nìlú tí wọ́n ti bí láfi pè ní Adimiyapi wọ́n bí ní ọdún 613 Hijriya 613 Hijriya a sì wà ní 1445 so tabayo 613 kúrò ní 1445 a rí pé àfá yìí ó ti kúrò láyé sí ó tó 800 years ago tó ti kúrò láyé 800 years ago láti mọ̀mọ̀ yìí pé oníkálukú wa káka ìmọ̀ fún ìmọ̀ máa ń jẹ́ kí èèyàn láti bọ̀ tán bí èèyàn bá jó ní mímọ̀ tó bá ń bẹ lóko ọlọ́ba Allah subhanahu wa ta'ala yóò gborúkọ rẹ̀ bọ́ síta sí gbòòrò sílùú sórígun mẹ́rẹ̀ẹ̀rin ilé ayé àdéhùn ọlọ́run ọba ni ọlọ́run ni yẹrẹ fún ìlọ́run lẹ́dínà àmọ̀nà mínkún wọ̀lẹ́dínà òtúlẹ̀ ìlmà dàrọ̀jáde ọlọ́run ọlọ́run ọba gbogbo ẹ̀yìn tẹ́bá ní ìmáàmì bó ṣe tọ́ àti bó ṣe yẹ nínú yín àti àwọn tá a fún ní mímọ̀ nínú yín tí wọ́n mọ̀ wọ́n mọ ìmọ̀ ẹ̀sìn ọlọ́run ó gborúkọ wọn ga àwọn pàtàkì òkìkí wọn fún gbogbo ayé àdéhùn ọlọ́run ọba ni so kò wá tún gbé ga lásán orúkọ ń tàn wọn ò ní parẹ́ láyé jẹ̀mọ́ tó bá yẹ kó owó làfà yìí bá ní nígbà yẹn nìyí tí mo bá ti na tán ó ti tán lẹ́nu tó bá ti ṣàwọn èèyàn lórí wọn á gbàgbé ẹ̀ náà nù mélòó lèèyàn lórí rántí abẹ́ọ́lá nàìjíríà mọ́ àtẹni tó jẹ́ lára rẹ̀ àtẹni tí ò jẹ́ lára rẹ̀ àtẹni tó mọ̀ àtẹni tí ò gbogbo wa pátá abẹ́ọ́lá ti kú ó ti lọ náà nìyí rahimah allah ọlọ́run bá wa fọ̀nà kí kó máa ṣàmójú kúrò fún ìgbà tó sì ń bẹ láyé sí nìyí kò sí nọ́pì Dangote ibi tó lówó dé nígbà náà tó lè ṣàwọn èèyàn láǹfààní gbogbo nàìjíríà pátá abẹ́ọ́lá ti wúrò fún gbogbo ọmọ nàìjíríà fún àwọn àǹfààní nǹkan lò ìran àwọn aláì ní ìrànlọ́wọ́ ṣùgbọ́n láìpẹ́ lẹ́yìn ìmọ̀ lélẹ̀ ìmọ̀ ìmọ̀ máa ń tí bí èèyàn bá fi ìmọ̀ lẹ̀ èèyàn ó fi yílẹ̀ tọ̀ ìyẹn wá tiẹ̀ wá kú àbí owó lélẹ̀ ìyẹn wá kú lórí owó jẹ̀mọ́ nígbà táwọn èèyàn bá ti ráǹfààní jẹ láàrin yẹn mọ́ ó ti parí náà nìyẹn ọ̀rọ̀ ìmọ̀ ò rí bẹ́ẹ̀ jẹ̀mọ́ bí èèyàn bá lo ìmọ̀ ìmọ̀ tó mọ̀ tó jẹ́ ìmọ̀ àwọn ànábì ọlọ́run ọlọ́run Allah subhanahu wa ta'ala sufana bi wa muhammad sallallahu alayhi wa sallam ọlọ́run ni alam nashrah laka sadrak wa wada'na anka wizrak alladhi anfara dhuhra wa rafa'na laka dhikra ọlọ́run wa nabi dhikra ìròyìn rẹ orúkọ rẹ òkìkí rẹ ìpolongo rẹ ọlọ́run ni yóò gba ìgbòkò síbẹ̀ náà wà kọjàmá níbo la dé lénìí láyé lénìí which country la fẹ́ sọ tẹ́ni gbọ́ muhammadu rasulullah látara ìmọ̀ látara ìmánì àti ìjánabi ọlọ́run so afa yìí ti kú tipẹ́ ó ti kú nísìnyí ó lé ní 800 years ago wọ́n bí ní 613 òní wọ́n bí afa yìí wọ́tọ́rọ̀ bá hadith ó jẹ́ afa tó gbìyànjú láti wá ìmọ̀ nípa ọ̀rọ̀ nabi wa muhammad sallallahu alayhi wa sallam torí pé ìmọ̀ nípa nabi sallallahu alayhi wa sallam min usulul ilmi wa min usulul din inu awon ipinle imo ipinle esin ohun naa ni min afdalul ilm imo ti yan ma wa to lola ju ora nabi wa muhammad sallallahu alaihi wasallam ninu e ni o lore ju gbon ti yan wa ninu ma aye lo so afa yi o wa imo na olorun si fun wa baraza fihi o de to gbajumo pelu imo hadith wa kana awal sama'ihi sana 632 afaayi nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní máa kọ́ ẹ̀kọ́ hadith ó bẹ̀rẹ̀ ní 632 bẹ́ẹ̀ lọ so ní wàkọ̀ sẹ́mìyàmín kẹfìrì ní mashayikh àwọn náà ní àwọn afa tó kọ́ wọn kí torí pé kò sí ó lè jẹ́ afa láì máa la afa ó sì lè jọ́ máa kí láì máa ṣe lọ́dọ̀ afa bó nìyẹn ṣe máa jọ́ máa kí láì máa la afa ilẹ̀ ìbá láti máa gbọ́rọ̀ àwọn kótókótó bẹ́ẹ̀ wọ́n ní afá kan bẹ níbi kan lọ́yọ̀ kódà afá ńlá ni kódà kò láàfá ẹ̀yìn tí ò bá ti láàfá àlùbọ̀nú láàfá rẹ̀ ó ń tàn ó sì lè nímọ̀ nàbí wa muhammad sallallahu alaihi wasallam bó ṣe tóbi tó bó ṣe dáná bí ọlọ́run ọba tó ó láàfá ta láàfá rẹ̀ jibrilu ni alayhi salam ọlọ́run ni alamahu shadidul quwwa ọlọ́run ni jibril
òun la ní kó wá kọ́ ànábì. So láti máa rí àwọn ayálẹ̀ Kùránì tó tọ́ka sí àti nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní ayé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí Jibrilu ó wá tí ó mọ kọ́ ànábì wa Muhammad sallallahu alaihi wasallam gbogbo Ramadan gbogbo Ramadan Ramadan mẹ́sàn-án ànábì sallallahu alaihi wasallam ló gba àwẹ̀ ìrìn ló ṣẹ̀mí nínú ẹ̀ ìkọ̀ọ̀kan Jibrilu ó wá láti máa ní òkè Kùránì tí mo mú wá fún ọ mọ kí mọ tọ kí mọ gbọ. Jibrilu ó làfà ànábì wa Muhammad sallallahu alaihi wasallam bó ló ṣe wá jẹ́ àfà láì má làfà bó ló ṣe límà láì má ní àfà impossible. Ṣùgbọ́n náà ni àwọn àfà sunna wọ́n ní àfà àwọn ará ọlọ́rin amọ̀fin dẹ́rùbọ̀ àwọn èèyàn àwọn àfà kan bẹ́ẹ̀ lọ́rin kódà wọn láàfà wọ́n kàn wọ́n gbó lọ wọ́n dẹ̀ jáde wọ́n sì domi mọ̀ irọ́ ni. Èrè ni ìsọkúsọ náà ni ó mọ̀ sọ kò sí tó jọ bó ló ṣe wà lónìí láàfà kò possible bó ṣe wulẹ̀ kó mọ̀. So ndí Jibril ọlọ́run ní àfà Jibril ọlọ́run ló kọ́ Jibril ọlọ́run ní wọ́n Jibril lọ kọ́ Muhammad sallallahu alaihi wasallam wọ Muhammad wọn náà kọ́ àwọn sùhábà ok àwọn sọ ẹ̀yin sùhábà ẹ kọ́ àwọn tàbíùn àwọn tàbíùn ẹ kọ́ àwọn tàbí títí bẹ́ẹ̀ tó fi dásìkò yìí táwa náà fi ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn àfà wa jama àánú sí láwọn ọmọ kí ó táwa náà ń kọ́ nígbà bá sí láyé wọn ọmọ kí ó lọ tẹ̀síwájú bí ó ṣe máa lọ nìyẹn lọ́dọ̀ pé ní silsilẹ̀ fún asilsilẹ̀ the chain of transmission bí mo ṣe wá nìyẹn àmọ́ kí ẹ̀ka ní pé ó kàn sùn ó kàn jí ọlọ́run sì nù ún nímọ̀ wọ́n pàrọ̀ fún wa o ilẹ̀ ti mọ́ o ilẹ̀ ti mọ́ ẹ pé ní john wọn láyé ọmọ kan ọmọ tanzania kan ẹ wọn pè ní khalifa wọn kàn bí bẹ́ẹ̀ náà ni wọn kàn bí bẹ́ẹ̀ náà ni pé ó há Kùránì ó mọ irọ́ ni gbogbo ẹ̀ ọmọ dáa sọ yẹn sì owó ẹ̀ jáde school ni bó ló ṣe jẹ́ afá láì mọ́ ní afá. So ló já sí pé afá wa adimiyati abu muhammad adimiyati rahimahullah ó ní afá wa min ashhur shuyukhihi alladhina sami'a minhu àwọn afá tí wọ́n ní pọ̀ gan ṣùgbọ́n àwọn tí àwọn tó gbajúmọ̀ nínú wọn tó gbajúmọ̀ nínú àwọn afá yìí nínú wọn ò ní ali ibn al-mukhtar nínú àwọn afá wọn nínú hadithi ni bákan náà ibn al-muqayli bákan náà mansur ibn ad-dabbagh bákan náà ibn al-muqir bákan náà abu nasr ibn al-aliq wa abd al-khaliq an-nashturi wa yaya ibn abi su'ud wa ghayrihim nínú àwọn afá adimiyati ni wọ́n pọ̀ jama tí a bá sì ti láàfà yóò lọ máa kéwù torí gbogbo àwọn àfà nta àǹfààní ìjà àfà náà nù nígbà bá tí wọn bá ti kọ ọwọ náà kọ yẹn ni anabi sallallahu alaihi wasallam khayru kum man ta'allama alqur'ana wa 'allama o ni ẹni tó lóore jù nínú yín o náà ni man ta'allama alqur'an ẹni tó kẹ́kọ̀ọ́ alqur'an wa 'allama o náà wọn kọ yẹn iṣẹ́ tó lóore jù láyé tí yẹn máa ṣe náà nìyẹn bá a ṣe mọ ìmọ̀ ìmọ̀ ọlọ́run ká má jẹ́ kó parí sórí ara wa káwa náà kọ́ ẹ̀yàn iṣẹ́ tó lóore jù òun ni jama ó lóore débi pé ẹ̀sán rẹ̀ bá sí láyé yóò tún mọ wá bá wa lálùkìyàmọ̀. So afá wa yìí òun náà ní àwọn ọmọ tó kó pọ̀ àmọ́ nínú wọn àwọn tó gbajúmọ̀ nínú wọn Shamsuddin Adahabi Shamsuddin Adahabi nínú àwọn àgbàfà nínú ìmọ̀ sírọ̀ ká mọ̀ nípa ìtàn islam Adahabi rahimahullah afá ńlá ni bẹ́ẹ̀ ni ó dẹ̀ tún láwọn sírà mi rẹpẹtẹ tó wù náà kọ̀. So nínú àwọn afá rẹ̀ òun náà ni Abu Muhammad Sharafuddin Abdulmumin Adimiyati rahimahullah bákan náà Ibn Kathir Ad-Dimashqi nínú àwọn ọmọ kéwu Adimiyati òun náà ni Ibn Kathir Ibn Kathir òun náà gbajúmọ̀ dáadáa kò sẹ́ni tí ó pèrè lọ́mọ kéwu ẹ̀sìn islam tó lè wọ mọ Ibn Kathir bóyá ohun tó wọn ṣe bẹ̀rẹ̀ lánàá àbí jẹta àbí jẹrin àbí ọdún kan ọdún méjì ọdún mẹ́ta àbẹ́ tí ó pèrè ní àfá àfẹ́sìn onímọ̀ súnà tó lè wọ mọ Ibn Kathir torí pé ó ṣe ùmọ̀ láǹfààní pẹ̀lú ìmọ̀ ìmọ̀ gidi sàn ìmọ̀ ẹ̀kọ́ ẹ̀sìn ìmọ̀ tafsir ìmọ̀ hadith àti bẹ́ẹ̀ lọ nínú àwọn òun náà sì mọ̀ tán ó mọ ìtàn ó gbé ìtàn ó kọ ìtàn nígbà tó wà láyé láti gbà tọ́lọ́wọ́ bá ti dá ilé ayé
titi da suko titi e won pe dal bidaya wan nihaya ibere ati bi tai dele ni o le gbe be o gbe ni tere tere so ime kesere ni e do agbajumo ju ninu awon ise owo re ona ni tira ti an pe ni tafsir alquran alazim o si tafsir alquran kuda e le de library o ma keko to ni mo ni pe sin to jo ni sunna te ni ba tafsir ibn kathir so ninu awon mo ke ademiyati ona yen ko ona keko lodo abu muhammad sharafuddin abdul mu'min bin khalaf ademiyati rahimahullah bakana ninu won ona ni wazaki bakana almazi wazaki almazi والبرزالي والسبكي وغيره ati be be lo nna won afati ya dar ko so won lo ma ke jama leena asna alayhi ghayru wahid min alulama ogoro awon afesi won royi afato tun won ko tin ata mo gbe yewu yi yen adimiyati won royi won eyun se le yi apere ni mo toka pe ah ngba ma ti ri awon enire ta ma tin soro daada nipe nikan o toka pe eni na ni eni re ni ngba ba ti ri eni bi to soro nipe enikan ta mo ah ti won sin royin re pelu tin be lara won o toka pe eni na ni oni di furasi so ti awon afa ba se sene eyi lori enikan ni tin be lara won o toka pe eniyan ko eni ti eyan mo gbara le ni ben o ku de ni medical doctor to ba to ma soro o wa yin mechanic o yin mechanic wa ko lo yin mechanic fun wa tori se yin o jora won but nisin to ba wa yin elomin na ta mo pe eni yi ah is a good medical doctor is a qualified personnel medical personnel to ba ro yin agbara le won mechanic to ba ro yin doctor to ba ro yin mechanic ngba ba gbe moto fun eh to wa jago to ba moto je eh pe ko ni se mu e ma binu emi na gbo po fun lo si se ngba to se mo npe ah en ti e kin yin ni e ba ma yin be Japanese lo ko ki se American cars so medical doctor o no so fun wa tani medical doctor mechanic no so fun wa tani mechanic carpenter no so fun wa tani carpenter bricklayer no so fun wa tani bricklayer afa no so fun wa ta la afa bo se lo mi ye adama ni ṣugbọn le ni gbogbo e ti daru eh gbogbo e ti daru o daru de bi pe alaimo kan gan lo mo so n to ja fa fun yi en to mo kan kan ninu esin o ni mo so pe afa yen afa fun na yen afa yen o mo gan ah e ka qurani mi mo qurani ah o ya ka hadith o mo hadith islam asun mo kan kan pe won kin jana si ok janasi ni mo won se awon onilahi na se yen ni ye wa ni mo so iru be la ba ri le ni just be ta fo ododo ba so oro to de imo ododo alaimo kan lo mo gbadan ani ta fa yen so mi gba afa kini n to so yen ni mo gba bo ni won si mo ya to laarin to ma tin ti o mo tori pe jahil o na ni iwo jama kọlọ ko sha no wan so we just be any ti awon affairs ba yin o to lo ba ti ni ko meni re teni re ba wa ro yin enikan pelu daada pelu ware mo pe eni yen yi e to se gbara le tori pe eni re ko ni fi dudu pe fufun ko ni gbe omo ba first ba se ma wi enti si yan daada won ni pele yan daada so awon afa po ti won yin afa ti a pe ni ademiyati ninu won o na ni ibn kathir o na lo mo ki we ta pe ni ibn kathir ma ti o yoro yin o ni al alimu ni o ademiyati o mo o ta ba pe yan lo ni alimu o ni mimo ni al hafizu eni to ha opolopo rani bi wa muhammad sallallahu alaihi wasallam o na shaykhul muhaddithi sheikhu al-muhaddithin afa awon afo ni ma hadisi ni afa awon afo ni ma hadisi ni hamilu liwahi hadha al-fan
o si je ndo lasi pe to ta ba nso nipa imo hadisi lasiko e ko si bi ta wa siare lo afodo adimiyati ma akibari sinni wal qadru wal qadru wa ulum al isnad tan gugu awon eko hadisi nibi to ga nibi to ga nibi gbigbare wa amo ba lodo adimiyati wa qala anhu adh-dhahabi adh-dhahabi to na je na awon agba na awon afa nla ninu esin to si je kon na awon keure gba ti o royin afa re yi oni uwa shaykhuna afa wa ni o al-hafiz shaykh al-a'imma al-hafiz li o je to ha opolopo hadith shaykh al-a'imma afa awon imam ni jama eri pe afa yi afa ti o ni gbiyanju pupo ni so won si ko awon tira to po repete ninu awon tira won o le ni kitabu fadl al khayl asiratu nabawiyya bakana al matjar rabi fi thawab al amal as salih ya lu ko tira ti a mo tira won ta mo gbe o ninu osu yi gbugbo ojo alaruba pelu gbu olorun oruko re le kan si المتجر الرابح في ثواب العمل الصالح يعني awon nkan ta le fi sowo ta fi jere as gboro ma fi won ai ma fi won sowo lai ma jere oye eh eh e pe lo mi ni yo mo ta pako lai ma pe pako ko ni be ale yin odun mewa o to mo pe ah asisi mendi le ri mata elemi yo ya o sowo abala babo atowo atojo wa ti gbogbo e yo ba lo be olo ko da gbogbo wa awon kankan be ai ma fi won sewo lai ma jere awon yen la ni afa wa yi ni won kojo sinu sira won pe al matjaru rabi nkan sewo to lere ninu ere aye ati tan qiyama fi thawabi al amali as salih lori awon eso to nbe nibi awon ise olore eleyi unani so afa wa yi oku ni odun 705 odun 705 wala fa yi ni won jade laye so 705 ti aba wo a de pe won ba fun afa yi ni emi gugu dada ba ton bi yan ni obini 613 o si ku ni 705 how many years le ni yelo 705 minus 613 ari pe olorun ba fun afa na ni emi gugu dada eh ha ti se kekere e ba ma nse 705 minus 613 gugu ye ko olorun mo fun be 92 years la fa lo je ti me tele mi se ni sunna ma se sunna sunna de ke be yan gun ademiyati olo 92 years laye confirm one bin 613 o si kuni 705 that is 92 years to ololun pin o emi gugu fun eda ai maye ninu awon sahaba ninu awon afesi ti oju 30 years ogbon ogbon odun odun medogun medogbon 25 emi o wo 50 ti won just je pe ti won gbe se laye je mo elomi lo ti won ego kò tó bẹ́ẹ̀ di wọn ṣọ náà ló máa ń fún yẹn ní ẹ̀mí gógùn kọ́nàbà allah subhanahu wa ta'ala kó dẹ́mi oníkálukú wá sí kó fún àwọn náà ní ẹ̀mí gógùn lórí iṣẹ́ olóore lórí sunna nabi wa muhammad sallallahu alayhi wa sallam jama lẹ́yìn náà afa wa yìí wọ́n wá bẹ̀rẹ̀ tíra yìí kí ló kọ́ tíra náà alimatijaru arọ́bì bàbá tẹ̀lé rántí ẹ̀dẹ́lẹ̀ المتجر الرابح في ثواب العمل الصالح سلوكو ابو محمد الدمياتي ابو محمد الدمياتي بابا محمد كنياري امركو غغان عبد المؤمن عبد المؤمن ونوركو ري سو او وا بيري تي راي بيريو او مو اورو ايتي سي واجو وا اورو ايتي سي واجو ايتي سي واجو تان بين مقدمه افاواي او مو وا وني قال الشيخ قال الحافظ الدمياتي رحمه الله بسم الله الرحمن الرحيم قولوا مبارك قولوا بسم الله الرحمن الرحيم
eleyi o ni se si awon afesin ti pe ti pe leyi ti won ko latara oro Olorun Al-Qur'an Karim ati latara ise anabi wa Muhammad sallallahu alaihi wasallam ise tori pe ko si oro anabi wa Muhammad sallallahu alaihi wasallam ko so pe kiyan ma bere nti yan ba fe se pelu bismillah gbogbo ta ba fe se ma bere pelu bismillah no ara awon oro to wa be oro to lalaafia bo se wo le ko mo ni sugbon latara ise oto ni ka na bi soro oto ni ka ko eko latara nta na bi so oto ni ka ke eko latara nta na bi se oto ni ka ko eko latara nta na bi fowo si ko so ko se amo won se waju re o si dake ko so fun pe kini yi o da o kini yi da o anabi kan dake di dake re ni o to ka si pe o fowo si oto si ni ka ke eko latara adama re bolo si da oto ni ka tun ke eko latara iwa re ona mararun yi ona ni sunna pisi as-sunnatu al-fi'liyah nta nabi shi as-sunnatu al-qawliyah nta nabi so as-sunnatu at-taqririyya nti won se niwaju anabi ta nabi si fowo si o ba won lori e abe nikan se waju re anabi si ah e ma se be mo tori pa nabi sallallahu alaihi wasallam nti o ba da ta ma se waju re o ni dake ile le yoda nti ba si da ta ma se waju re eri gba mi asoro gba mi adake so anabi sallallahu alaihi wasallam ki dake lori baje so ile na pe ni as-sunnatu at-taqririyya eleketa as-sunnatu al-khalqiyya as-sunnatu al-khalqiyya yani bala o se da nabi gangan sunna na ni to le aga e firo ya nabi pelu bala ma bo se da anabi amani pele se meji ifo bi opo lo ma ma le meji ma ro yin pe anabi ma mo n gbe mejeji anabi wa fon anabi wa ki sha le janu inna ma basharun mithaluna iyabitu wala nabi to ti ida ma pa o gba ma gbe amare amansun amaje amamu an kala na bi ko to ba ya gbe ile ma fa mu anabi e ma paro ma nabi mo inta fe le iroyan nabi to je awon iroyin aponle igbe to bi o po ju ka ma wa iroyin e lawon kan mi ti o ni le lo eyan ni o be ni ama nabi olorun tun ni pelu ama gbagbe ba na si ma gbagbe ha so adama bọlọ se da nbe bọlọ nda anabi o ga so o se kuru ehe iwon tun won si ni anabi o si funfun bo be ni ko si dudu bi koro si iwon tun won si ni laarin mejeji ni iwon anabi o po jowo lo le ti mo akan ibadi re rara abi ni to wa kere de bi pe to eh bi wa Africa be ko iwon anabi wa Muhammad sallallahu alaihi wasallam o nbe ni irun e ma n kan ijikare to tun ma se pe ko po ni poju ko si kere ni kere ju a ma kan ijikare lẹyin re bayi ni aarin eyin re bayi staff kan bẹnbẹ aami kan bẹnbẹ to wu jade aami la n pe ni khatam a pe ni khatamu nubuwa o n bẹ mo se bi anabi niyin sallallahu alaihi wasallam kódà o ti ara muhammad sallallahu alaihi wasallam ko ti jẹ anabi olorun nigba ti abu talib mo rin ajo lo si ilu syria ninu awon to je agbafa agbafa ninu imo bibeli o wa ri oun si ti ka tori pe awon olododo ninu won na mo pe en ti o je anabi deyi ko ni wa lati israeli ko ni je mo israeli ko si ni je mo ibomi ju omo larbawa lo so awon iroyin ti n be ninu bibeli nipa anabi gbeyin bi odo se ri iran larbawa ni ninu awon aromodomo ismailu ni alayhi salatu wassalam owo ni o si jena larbawa laarin eyin e bayi staff kan bembe ti o so kulu bayi leyin iyen la iyen ni bayi rori pe ah abu talib sori leyi gba nabi si kere gba ta n sọ yi o kere gan ah ọmọ yóò jẹ anabi ọlọrun yóò jẹ anabi ọlọrun àmì jẹ anabi ọlọrun wà lára rẹ èyí tí ń ka nínú bíbélì wà nínú táwọrọ ń bẹ lára rẹ tó bá rí bẹẹ bọlọ bá ṣẹ mi kù ìgbà tọlọ bá gbé gẹgẹ bí anabi ń gbà fún
amọ lọrun bo ise ko di gba na ko di gba na ti o yen la afami won debate pe okay ohun ye gan chale ka kun awon sahabe chale ka gan kun awon sahabe so olorun bo ise ku ma tala dana bi fi janabi olorun tolorun fi gbe dide o ti kuro laye sallallahu alaihi wasallam so awon iwa ami adama nbelare bo se nbelare oni kaluku won oni kaluku na lo ni siti bakana as-sunnatu al-khulqiyya awon sunna iwa arabi re ni e ni antakiti ko sinu se se ko sinu ware iparo ijale imo nkan ni gan ki se sina emuti imo gogo koda ko to ni pa lohun gbe gege bi anabi ama pade o to ba ni be ni be ni be ko be ko to ba ni pada wa ke wa gba e gba be e fe pe ni amin eni fokotan so ṣùgbọ́n ṣó wáyé pé anabi sallallahu alaihi wasallam sọ ní ọ̀rọ̀ pé tọ́ ẹ mọ bẹ̀rẹ̀ tẹ́ ẹ bá fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú bismillah kullu amalin lam yabda bi bismillah fahuwa aqdaj anabi sọ̀rọ̀ yìí ìyá wa fàṣẹ sọ pé hadha hadithu da'if jiddan hadithu yóò lálàá fi ààyè lò tọ́ a wá rí kọ́ nínú ọ̀rọ̀ anabi ni ṣùgbọ́n nínú ṣe sí ẹ̀ anabi sallallahu alaihi wasallam a máa ṣe bẹ́ẹ̀ ìyẹn ló dé kó fi wáyé nínú àwọn súnánù anabi sallallahu alaihi wasallam tó bá kọ lẹ́tà kí òun kọ́ ló kọ fún rẹ o torí pé kò lè kọ kò lè kà bẹ́ẹ̀ ni anabi wa is an unlettered prophet kò lè kọ kò lè kà bẹ́ẹ̀ kọ́ kò lè kà bẹ́ẹ̀ sì ni ó kọ́ kò lè kọ́ eléyìí sì ni kì í ṣàbùkù àsìkò yìí la máa ń pè abẹ́ máa rí kò mọ́kọ kò mọ́kà ok wọ́n tó mọ́kọ látijọ́ yìí náà kí ló ní wọ́n tó sì mọ́kà náà kí ló dà so ìsìn náà náà dé ká mọ̀ pé kíyàn mọ̀ kọ́ kíyàn mọ̀ ká jẹ̀mọ́ oúntọ̀hún ó ti di gbá ó ti dà wò níjọ́ òun kò rí bẹ́ẹ̀ àbàbà wa níjọ́ òun àwọn míì tí wọ́n kọ́lé pẹ̀tẹ́sì tí wọ́n lówó tí wọ́n gún ọkọ̀ mercedes ọlọ́yẹ kò mọ́kọ kò mọ́kà ok wọ́n tó gbé èbó ní ọ̀tọ̀ bá lọ sí ìlú france yóò tó mọ̀ pé ògbọ́n kankan tó ti yé ògbọ́n english dáadáa you are a graduate of english studies ní university tó bá lọ sí french countries wà á mọ̀ pé ògbọ́n ò mọ́kà torí tó bá kọ́ kò wúlò bọ́ sì kọ́ báwọn náà sì kà bọ́ sì sọ fún ọ náà ni ò lè gbọ́ kò wá dé bákan náà kò wá dé bákan náà ẹ́ àwọn ìbúrò àbá ẹ pé àwọn nìkan làwọn ládé jù ẹ pé jáde ẹni kó jókòó ó yẹ kọ ṣégbélógún bá ń bo òsì nílò bá fún ẹni kó kà á ẹni sì ẹ kàn pé kò nílò abẹni pé ń pọ̀ fọ̀ ṣẹ́gun bá ga ṣẹ́gun bá gún ṣẹ́gun bá gún nta kọ̀kọ́ yẹn ó mọ ọkọ̀ ó mọ yorùbá kò sí mọ yorùbá ká ẹtì so kíkọ́ kíyàn kọ́ ìmọ̀ kó mọ̀ kọ́ kó mọ̀ ká ṣáràfù iyì ni ṣùgbọ́n anabi ọlọ́run bá allah subhanahu wa ta'ala kò mọ ọkọ kò mọ ká eléyìí sì ni kò dín ìdí anabi rẹ kù kódà kò dín ọlá rẹ kù gbogbo àwọn tó mọ ọkọ tó mọ ká dẹ̀mọ́ bẹ́ẹ̀ bá lọ pàṣẹ rẹ kó tẹ̀lé mọ̀nà rẹ ó ń tọ̀ ọ̀hún yóò rí bí iná ọlọ́run láyé àti ní alùpùpù àsìkò yìí kéré àwọn ẹgbẹ́ tó so bóyá gbóyúngà ìṣàlá tó bá di next week a wà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí a fà yìí tó ti síwájú nínú tíra yìí àwa tí àbá ní tíra náà torí ó lè mọ́ sí ń talọ̀ títí àwa ní kọ́pì ẹ̀ nílé hard copy but ó a prefer ká lo soft copy so wọ́n tábá ní fóònù o lè ṣe ẹ soft copy o lè download ẹ lórí íńtánẹ́ẹ̀tì helmet jar arabe le ìfibáti alamali asale le abi muhammad sharafuddin abun sharafuddin abdulmumin bin khalaf adimiyati rahimahullah inshallah amma tesiwaju ni osu ti o n bo wa sallallahu ala sayyidina muhammad wa ala alihi wa ashabihi wa sallama assalamu alaikum wa rahmatullahi